ó ṣògùn o ló pé èèyàn yìí ó ṣògùn o ló pé èèyàn yìí ó ṣògùn àrò. ògùn ara ẹni ló pé èèyàn yìí Ẹ pẹ́ bàbá o. lè ṣe Olódùmarè. Yes sir. Ọdẹ ni yín. Bẹ́ẹ̀ ni ọdẹ ni mí o. Orúkọ yín ti jẹ́. Èmi ni Kádírì Azeez Olúọdẹ Akínsọlá Nílùú nílùú Akínsọlá àti agbègbè rẹ̀. Ta ni ọ̀gá yín tó kọ́ yín lọ́dẹ? Àtọlẹ̀dọ́lẹ̀ ni bàbá mi alágbẹ̀dẹ ni. Now ìyá mi bàbá tó bí ìyá mi ọdẹ gidi ni Òǹṣọlá nílẹ̀ Ọ̀gbàgódó. Ta ló gbébọn lé yín lọ́wọ́? Bàbá mi ló gbébọn lé lọ́wọ́. Ní kẹ́ ẹ máa pẹran. Ní máa pẹran. Ọjọ́ tí ìbọn kọ́kọ́ dún lọ́wọ́ yín, ilẹ̀ ọkọ̀ fi bọn pa. Ìjọ́ tí ìbọn kọ́kọ́ dún lọ́wọ́ mi, akérèsé mọ́ kọ́pa. Akérèsé mọ́ kọ́pa. Torí kò tẹ́ wọn lọ́rùn kí n máa gbébọn káàkiri gan. Nígbà máa pa akérèsé, èkejì wọn tó ní wọ́n ní bọ́ọ̀ fi mọ́ adìẹ. Ọba fi mọ́ adìẹ. Aṣọ ọmọ bá yìn, mo ṣe dọdẹ ni. Bẹ́ẹ̀ ṣe dọdẹ lédè Kánò. Ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ ọdẹ nísànsàn, bóò ní ìrìn àjò yín láti ìgbà náà dòní? Ìrìn àjò wá gùn. Ọ̀nà jìn. Ọ̀yà. Ìbá ṣá à ń pa àgàlà, à ń pẹtú káàkiri. À ń pa àgàlà, à ń pẹtú káàkiri ni. Àwọn ìrírí yín. Ìrírí tí mo rí láyé ojú rí tó. Ọ̀yà, a fẹ́ gbọ́ ìrírí yín. Níbi tí mo rìnrìn àjò dé. Lọ́dún kan mo dẹ̀gbẹ́ lọ. Mo lọ sí Òkè Ọ̀mì. Òkè Ọ̀mì. Òkè Ọ̀mì. Odò ní jẹ́ Ọ̀mì yẹn o. Odò ní jẹ́ Ọ̀mì. Ní bàbá ti fo bíi ní ìsìn àti bọ́rí sí Òkè Ọ̀mì. Òkè Ọ̀mì ní Olúyọ̀lé local government. Mo wá fodò tí mo fodò lọ kí n máa dẹ̀pọ̀ wá bí. Mo bá rí màlúkù tó sì ń gògé lọ káà ló bá sì bọ̀ ọ́lẹ̀. Ṣùgbọ́n àyà sì bo gbogbo ara ló sì fún wẹ́nẹ̀ kẹ̀kẹ́ mo ní àti wájú èsì tó ń ké lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n sì rìn ẹ̀ka. Ní òwúrọ̀ lónìí ọpẹ́ díẹ̀ mo bá ń kọ́ kẹ́nu lójú odò. Kẹ́nu ẹ̀tù kí ló dé? Ẹ̀gbọ́n tó dé mo ní ẹ̀tù yìí bí mo ti ẹ̀ pa mẹ́rin mọ́ iná bèlè yìí pa ní bá bá pa ó bá dọ̀la àájọ pẹ̀ràn nígbà mo débẹ̀ mo bá bá àwọn àjànú. Ẹ bá àwọn àjànú lójú odò náà bá fi náà ran mọ́ra bọ̀ wọ́n lẹ̀ lójú odò tí ń sì gbà kọjá ni mo ní ẹ wá gbà mí. Wọ́n ní ṣé ẹran mọ̀ ń wá ní àbí ẹja? Mo lẹ́mi ọ̀wọ́ ẹja ẹran lèmi ń wá o. Mi tí ń sì gbà kọjá náà lẹ́wà o. Ní a bá fi mí rẹ́rìn. Àwọn awìn. Ní a bá obìnrin mẹ́tẹ̀ẹ̀ta. Obìnrin ni wọ́n. Bó wọ́n ṣe rí. Wọ́n fàyìn tó jẹ́ wípé ọmọge tí ń bẹ nù wọn ẹran tó di ẹ̀rín òfin wọn sì wọ̀ ní gbẹ̀jẹ́ mo ní wọ̀ lọ́hùn. Bó wọ́n ṣe ga tó. Kódà wọn ò lè wojú mi mọ́. Ọ̀rẹ́ mi gan inú kan bí mi wípé tí n bá yìnbọn sí àkínní ní ìsìn ìjọ á dá pé ibi ìní wọn gbà kọjá wẹ́ mo lè ti dá. Ẹ̀tù tẹ̀ wá wò nǹkan. Àníànkè. Àníànkè. Àníànkè bí ẹ̀tù. Àníànkè bí ẹ̀tù. Àníànkè bí ẹ̀tù. Ok kí ni wọ́n wà rí? Mo níbi wọ́n gbà kọjá nù. Bàbá yìí kọ́nà ọ̀fọ̀run kẹ Akílápá ní Òkè Ọ̀mì ní Amúsùn ó sì fún wa ní ó fún wa ń gbólóhùn kéékèèké kan. Kìnìkan ṣe kìnìkan kìnìkan ṣe kìnìkan kìnìkan ṣe kìnìkan. Ẹ lè rántí mọ́ tó ti pẹ́ àwọn gbólóhùn yẹn. Òǹkàlùkù bá pín yà
mbẹ̀lẹ̀ mi gbà lọ́n tèmi láàárọ̀ la ń bọ̀ dàárọ̀. màlúù kò tẹ̀ pa ńkọ́. ọ lọ kẹ́ni jẹ màlúù ìbọn ọba. ìbọn ọba èyí tó ń rìn lẹ̀. ó sì tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí tí mò ń wò káàkiri báyìí kí n tó máa gbọ́gbe ẹ̀tù. náà ń bọ̀ dàárọ̀ ọjọ́ kejì nǹkan bí ọ̀sán ni àlọ́ òní wọn bá ẹni Angelina ẹni táwọn obìnrin tí wọn fi máa kórun. àti máa dirun pọ̀. wọn fi máa dirun pọ̀. ọba bá mẹ́ta. ní lójú bí tí ẹ dúró ní alẹ́ àná. nǹkan bá mi ní all right wọn bá lọ bá ológun dúdú mo mọ̀ rí nǹkan báyìí òun lòun lọ kó wọn. olóhùn lọ kó wọn tiẹ̀. yọ lọ kó àwọn àjànú. kò burú. àbàkánná lẹjọ ń gbé. kò já àjẹnà síra wà. èmi yóò kó wọn wá bá tiẹ̀ ní. wọn máa lò wọn tiẹ̀ ní. ngbòde mo ti sọ fọlá kwaba. alájà méje. òun náà ló ń lọ kún ọ. bẹ́ẹ̀ bá lọ kún ẹ̀yin lágbára. bẹ́ẹ̀ bá lọ kún ẹ mọ̀ kún ọ lọ. mo bá fún ṣe bí ojú. alájà méje bá lè kó lọ kún ọ lọ èmi ò lágbára rẹ̀ láti lọ kó. lára àwọn ìrírí nù. tí wọn wá lọ kún ọ. mi ò lọ kún èmi ọmọ mọ. lẹ́yìn rẹ̀ mo tún dẹ kó lọ. kí ló kọ rẹ òkè omi náà ni. kí là pé bẹ̀ náà. Olúyọ̀lé mo bá ń bọ̀. mo dẹ kó tán. mo dójú odò. lóru. mo dójú odò lóru. nígbà mo dójú odò ọmọ kan náà. mo bá ní kí n máa fọ ẹsẹ̀ mi mo sì pọ ọmọ ètò pólóró kan kí n gbé jù sápò ọpẹ́ díẹ̀ o bí ìdí náà mi ṣe bó mi nù. ìdí náà mi bó ṣe bó mi nù. tẹ́nà oníhòsì lẹ́ ń lò ní. iná oníhòsì tá à ń lóhun bó ṣe bó mi nù ń bó mi tó bó mi ẹni tọ́jú mi rí kí n tó dábàá wọn bá ń gbọ́ tàbọ̀ kan gángbó níwájú mi. wọ́n fa kẹ́ni ìsìn báyìí mọ̀ lójú mi rí nǹkan lálẹ́ ìwọ ọlọ́run bóun ni wọ́n ṣe rìn dábàá lálẹ́ nígbà ń rìn dábàá ọ̀gẹ̀dẹ̀ bàbá àgbà abúlámọ́sàn mọ̀ ń gan lágànrìn mọ̀ ń gan lọ bí mi já ojú ọ̀nà gbangba. ìdí náà yín kọ́. ìdí náà ọ̀dọ̀la ó ti bó mi. ó ti bó dò. jọ́kẹ́ mo sá ń gbọ́ sẹ́ẹ̀n kékeré ní ìṣiṣẹ́ sẹ́mọ̀ kábàdì ni. kábàdì ọmọ. òun ṣiṣẹ́ tiẹ̀ lọ. olóògùn kò burú ń wà mú ọlọ́la wọn ràn. lẹ́yìn rẹ̀ orí òkè kan mẹ́mẹ́ à ń pè ní orí òkè àkàndékọ́ ẹ̀dùn tó yè tí àbá ní purọ́ ojú ọdẹ ń rí inú ogbó lóòótọ́ o. irọ́ ni mo ní rọ. irọ́ ń kéni ojú ọdẹ ń rí nínú ogbó lẹ́yìn eléyìí àpò bẹ́hùn. kí lẹ rí ń bẹ̀. orí òkè ajé. orí òkè tó mìíràn tẹ́ fi lójú ọdẹ rí inú ogbó. orí òkè kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. orí òkè ẹ̀mí bàbá adẹ́kọ̀ lọ. nílẹ̀ báyìí àti mo sì gbàgbà náà àwa ń ronú bí a ti ṣe á rí owó mo sì gbà lójú bí àṣìṣe tó jò ṣe wíní ní làwọn tí ń dẹko ní ìwọ́n làwọn ò lè dẹko lójú mu ni ojú tí ń ṣe wíní òkè ẹ̀mọ́ dẹko ojú ni ọ̀pọ̀ yìí ojú ni ọ̀pọ̀ yìí ọdẹ ń dẹko ní òjò níbi a sì ń ṣàròyé lọ bí bàbá ẹ̀ ṣe gbé bọ̀ àfi kà ọ̀dà o. kí ni àyè sí. ẹtú tinubu lẹ̀ báyìí ńgbà tá a fi rẹ́tú ní tí ojú wa rí àwa ń lọ gbọ́ tẹ́ ẹ mọ oríta àwa ń lọ gbọ́gbe rẹ̀ ní ṣe ìfún ẹ̀ tí ì ti dẹ̀ ojú náà ìfún ẹ̀ tí ì dẹ̀ ojú náà eléyìí ò bá wọn. tẹ́ wá rí. àríjọ náà ìjọ kejì orí òkè ajé orí òkè dáhùn wí àwọn àjànú ọbẹ̀ ní agbára. irọ́ o. nọ́mbẹ́ dì sí o. di òní. wọ́n bẹ dòní. abẹ́ wa gba ní ẹ làjà. wọ́n bẹ dòní o. kódà wọ́n lé ọkùnrin wọ́n lé kútọ́nù kan bẹ̀. tó náà dẹ náà lọ ni. kọ̀dẹ̀ náà òun wọ́n lọ sọ́gàlà ni ọdẹ wáyà káàkiri bẹ̀. ọwọ́ à ń lọ sọ́gàlà nínú ata rẹ̀. wọ́n lé lọ́nà àkàndé wọ́n tó lé padà.
wọ́n lè padà sáì wù kódà bóyá ń bẹ láyé ní ìsìn bóyá kò sí ẹnìkan ọmọ kí ló dé àwọn mẹ́ta ni wọ́n lé àwọn mẹ́ta ni wọ́n bẹ lẹ́yìn rẹ̀ ẹsẹ̀ mẹ́ta jò ní àwọn mẹ́ta ni wọ́n bẹ lẹ́yìn rẹ̀ àwọn àjọ̀nú mẹ́ta ní ìsìn ń bá dẹkú ń bẹ̀ bọ́ọ̀lù ń bá kádàrá ni ọkùnrin yẹn bá ṣẹ́jú kan ń bẹ̀ èmi mo jẹ gàdà dáhùn wí èmi mo lọ ọkọ̀ pẹ́ lóko nígbà ń dòko inú òun kòkó mo bá ní mo ní ìwọ ọmọ mo ní ẹ̀wà wẹran mo ní àtìgbébọn lè wọ ọlọ́run àtìgbébọn lọ mo ní ẹran ló sùn kalẹ̀ yìí pé bàbá mi ẹja lọ gbé bàbá láti bí sí ibẹ̀ ti jìnnà jù jàre sí abúlé jìnnà abúlé mo ní kíní tọkọ sí òkè sọ̀sọ̀ náà nù sọ́sùn náà nù ni mo ní ọ̀rọ̀ ni mo ṣe ń lọ nù ẹran yìí ẹ ń lọ ọ̀dọ̀ ẹ̀ mo ń lọ ọ̀dọ̀ ẹran ẹ má dà lọ àkélé mi ti ẹ̀ gbé lọ mo ní ẹran ìjìkú àwọn òṣèré èsì ti kọ ẹnu rẹ̀ mo ní wọ́n lọ ọmọ ṣeun o ọmọ ṣeun lójú Allahu Akbar àṣẹ tó yìnbọn ti mọ́júmọ́ ní lọ́ba kú sọ́dọ̀ tí wọ́n bá ti kú sọ́dọ̀ mi ẹ̀yin bá ju ìjọba ẹ̀ tí àwa ti á ṣe ẹ̀ tí ẹ̀ béèrè pé ta ló yìnbọn sí kẹ́ni wọ́n ti wá wọn ò rí wọ́n ti wá wọ́n wá àárín inú kòkó gbangba ló kú sí àwòdì wọn wá wọn ò lè bóyá wọn jẹ nínú ẹran wọ́n jẹ́ ń bẹ̀ wọn sá gbádùn ẹ̀ wọ́n gbádùn bẹ́ẹ̀ bí àárín ṣe rí nù ẹ sá gbà wọ rẹ̀ fún wọn àwọ̀ rẹ̀ kèmí mọ́láwẹ́ ilẹ̀ pàdé kèmí mọ́láwọ́ rẹ̀ olúọdẹ ló di ẹ̀ láwọ́ kèmí mọ́láwẹ́ ẹ̀ràn mọ́láwẹ́ ẹ̀ràn ìrírí yín mi ìrírí tó ń bẹ ọ̀yà ní ọdún kan a lọ dẹ̀gbẹ́ ní ilé ọkọ rẹ̀ ti jẹ́ èmi bàbá ẹ̀ náà ní Babùsáyọ̀ ojúbẹ̀ tí a ga lọ àwọn ká gẹ́jùbẹ́ o ẹ fẹ́ jí ojúbẹ̀ ń dẹ àfẹ́ jẹ́jùbẹ̀ dẹ̀ ni o àwa sì ti pẹran lójúbẹ̀ o la bá pàdé ẹni ọgẹ́jùbẹ̀ ojúbẹ̀ bá dé ẹ̀yà kẹran rẹ̀ fún àkó fún o ìjà bá dé àjà ó dé ìjà bá dé a máa fowó gán ojúbẹ̀ dáadáa àwọn ò fowó gán ń tójúbẹ̀ olójúbẹ̀ ni àjọkú dábà kó ẹjọ́ òun àjọkú dábúlé ṣé ẹ̀yin tí rò pé tẹ́bí ń kó bọ̀ abúlé ẹ rò pé ẹ jàre. àjàre o àkúkú jàre. bó ni ẹ ti dà. nígbà tí bàbá tí dáa kó dọ́dọ̀ bàbá baálé ní ìwọ ṣe bí ojú àwọn ọmọ yìí ni ó mọ ìwọ ló mọ gbádùn àwọn ọmọ yìí ọfẹ ẹ̀gbóná. irú ẹjọ́ wà nù. ọfẹ ẹ̀gbóná síbẹ̀síbẹ̀ lóòótọ́ ọgbà bẹ́ẹ̀ àwa la wá mọ̀ọ́mọ̀ àwọn olójèrè wa tòótọ́. kí ló dé. àwa la fi jolú ọdẹ. ẹ wá padà fi jẹ olú ọdẹ. wá padà fi jolú ọdẹ. bẹ́ẹ̀ bá wá ti pẹran ẹ sábọdọ lọ mú. àfún o. bàbá ńrè bàbá ńrè. a gbọ́dọ̀ fún tá a bá ti pè bí ẹran a lọ fún. a lọ fún o. mọ̀ ń gbọ́ yín. mọ̀ ń gbọ́ yín. ọlọ́run bá láàánú kọ́lọ̀ mọ́ jẹ́ ká sì ṣe. ẹsẹ̀. ìrírí tí ń bẹ. wàá níbi ẹ rí i pé ojú méjì mo ní o ojú méjìlá ni gbogbo ilẹ̀ lójú méjì. bẹ́ẹ̀ni. ẹyọ kan tèmi bí mo ti yìnbọn ni. ẹ yìnbọn ní. ní bíi tí mo ti fọmọ lọ. ìbọn fọmọ yẹn lọ. ń bíi náà ni kì í. ṣé ìbọn tẹ́ ẹ ti ń lò tẹ́lẹ̀ kọ́ ni. ìbọn tí mò ń lò tẹ́lẹ̀ náà ni. ó ti wá fọ́ ṣé wọn ò ṣe dáadáa ni. wọ́n ṣe dáadáa ń bíi náà mò ń yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. ẹ̀yà mọ̀ ń gbọ́ yín kí ló fà. náà mò ń yìn tẹ́lẹ̀ Ọlọ́run nìkan ló mọ̀ o. Ọlọ́run nìkan ló mọ̀. ṣé bọ́nà wọ inú ojú yín. bọ́nà wọ bẹ̀. bọ́nà wọ bẹ̀ o. kí lẹ́yìn mọ́. mọ̀ntẹ́ẹ̀sì ẹ̀ wò mo fẹ́ jáde. a sì fẹ́ dájọ́ kan jọ náà. ẹ lè fẹ́ dẹ́ná lọ. kí n fẹ́ dájọ́ kí n rówó dájọ́ ni mò ń sáré. mo ti kọ́ tẹ́sí ẹ̀wò bọ̀dún. lẹ́ẹ̀kọ̀kọ́. lẹ́ẹ̀kejì bọ̀dún ẹlẹ́ẹ̀kẹta ni wàhálà dé. agbásàná ló já bí. agbásàná lásán ni. kẹ́ni agbásàná. agbásàná tá a máa ń lò lọ́wọ́.
ńlọ́jà. bọ́nà ọ̀wọ́nú ojú bọ́nà ọ̀wọ́ bọ́nà àti ń bẹnu nígbà bọ́nà wà ní ìsìn àgbàsà náà rí lẹ̀. èyàn mọ̀ ara wàhálà tó dé ń rí náà. ara wàhálà tó dé ń rí nù. pé ká ṣubú ká dèrè òkè lọ ká ṣubú lórí kí ìbọn ó dó lójijì. ṣé ẹ̀yà àfiṣẹ́ ọdẹ ẹlẹ̀ jẹ́. n ò fi ilẹ̀. pẹ̀lú ń tọ́sẹ̀lẹ̀ ń. n àti àfi ilẹ̀. ẹ tó ń sọ ọdẹ náà. bọ́lọ̀. ẹ̀yà mọ́dé di ìbọn tó ṣe bá mọ́. ìbọn tí ẹ náà ní ẹ ń dùn. ó náà wọ́n tó ń yẹun. wọ́n yẹun. èyàn mọ́dé bẹ́ẹ̀ ti yẹn o. bọ́lọ̀ ọba pẹ́sàn mi mo lè pẹ́sàn ara mi. ẹ má fọwọ́ kan ìbọn mọ́ o. bọ́lọ̀ ọba pẹ́sàn mi lè pẹ́sàn ara mi. lédi ìbọn náà. lẹ́yìn ìbọn náà mọ̀ ń yẹun. ó ṣe yín ní jàǹbá. kò sí wàhálà tí ó ṣẹlẹ̀. ń bọ̀ lọ́wọ́ apẹ́sàn mi ń wà pẹ́sàn ara mi ni. ọ̀dà yàtọ̀ fẹ́yìn ọjọ́ wo lẹ̀ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ ọdẹ yìí. ọjọ́ tí èlé gbàgbé náà níjọ́ ọjọ́ náà lè gbàgbé. mo ti ka kún yín níní ọjọ́ tó ẹ̀ tún lè gbàgbé. ọjọ́ tí ètò lè gbàgbé. ìjọ tí adẹ̀gbẹ́ kan inú bí mi mo lọ bá yàn mẹ́ran. ẹ lọ bá yàn mú ẹran ṣe ẹ lájà ni. àwọn ajá ń bẹ nínú ilé. ń wá wa mú ẹran tán ó bá fún mi níbi irú bí. ẹ̀yin lẹ sì mú ẹran. èmi mo tún yìnbọn sí wàgbà. kílódé ṣé ó yìnbọn sẹ́ran lálẹ́. tàkúté rẹ̀ ló gbé mi mo lọ bá mú. déédéé lẹ pẹran o. Ọlọ́run ìjà pín déédéé lẹ́ẹ̀kejì. kí lẹ wá sí. àwọn ìṣe nǹkan kan. ọ̀rọ̀ fún yín lébélébé. lẹ́ẹ̀kejì mo tó lọ bá mú mi. ó ì tún pè yín. wọ́n tó pè mí àtọ́lọ mẹ́ran. ó tó fún mi bí irú bíráì má gbà á. ń bọ̀ Ọlọ́run wà pé ọjọ́ ọjà pé. ọjọ́ ọjà dé. tàkúté rẹ̀ bá tó gbẹ́ran. pẹ̀lú ẹran wo. gálà. lónìí o ẹran tá a lọ mú lónìí dàbá ń dàbá ni. èwo ní jẹ́ bẹ́ẹ̀. ìtàkà àtàpá kan máa gbà tá a bá ti lè rí o nígbà tàkà àtàpá kan bẹ́ẹ̀ bá ti ní fún ẹ má jẹ́ ń lọ o. ẹjọ sọ àtijọ́ sọ. ọ̀rẹ́ ẹjọ sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni ẹnu sàlásì ti pín eku. wọ́n ní tá a bá sá ti rí wọ́n ní òsì wàhálà kankan káàdì ìjà lọ. tí n bá ti rí àárí o tá a bá ti rí ti ń gbà ní o. nígbà tí dèbè àti ètí dèbè táwọn ọjà ti rí akàgbọ́ àmọ́ àbá lọ bẹ́ẹ̀ lórí òjò lọ ká ni mọ́ bẹ́ẹ̀ òjò tí ká ni bá a ṣe kún wọ́n yá ayọ̀ tèmi. sàlámà lè èmi ti lábúlé wa o Ọlọ́run ó ṣọ́ wa Ọlọ́run ó ṣọ́ pàdé wa o. àmín ní ọba síjà. ní ọba síjà ń bẹ. tí a tó wá pè yín sí ní mí lẹ́yìn ìgbà náà. kò lè pè mí mọ́. nígbà tó ti jẹ́ tapá ti tán ní kò. èyí tó wá pè mí alábìdún ni wọ́n pè mí mo ló ti dá. ó tó déédéé wè náà ni wọ́n náà yìnbọn sẹ́ran mo ní bàbá mi ní ẹ lọ wò ó yẹ ìmú láti rí sálábìdún àbágbéra nígbà àdìbẹ. ẹ sọ fún un pé ń tẹ́ gbà ní. mo ti sọ ká tó kù làbà mo sọ pé ń tá gbà ní o. pápá ti tán ní. ẹni ń gbà o. nígbà ká tó débẹ̀ làwọn ajá tiẹ̀ ti yàgbó àtẹ̀ràn tiẹ̀ ti kúlẹ̀. ìyẹn bàbá làwọn. pápá ti tán ti dé. Ọlọ́run ṣeun ìyẹn bá wọ nígbà wọn mo ní ọ̀rọ̀ wa ló ní ọ̀fàjà. kò sí yà ń bẹ. kò sí yà ń bẹ. ẹ sábà ń yọ ọta kan. ẹ yọ ọta kan mo ní àpọ̀ mo bọ̀ yẹn ní ìyókù. mo bọ̀ yẹn ìyókù. ẹ̀yin lẹ bùn wọn. mo bọ̀ wọn ni lọ́ra àpọ̀. ṣé wọ́n lè okó ṣe èrò làgbẹ̀dẹ pọ̀ kọ́tà wọ́n lè rí ní wá ké sí yín. ọ̀nà sì jẹ̀ nbí alọ́jẹ́ náà. èèbà ara wọn rírí yín náà nù. ojú rí nǹkan. tèbó ìtàn wà ìrírí sì tún wà. omi ń bẹ ń kún tá a lè rántí omi ń bẹ ń kún. omi ń bẹ ń kún. ọgbọ́n bẹ nú ara ẹsẹ̀ ní ọ̀jẹ́.
níjó nínú yẹn dùn jù nídìí iṣẹ́ ọdẹ yìí. ìjọ ọdún mi dójú láyé yìí ìjọ náà mo pẹ̀tù kàti gàlà 3 lóru. ẹ parú ẹ rí. kódà n ò parú ẹ rí láyé. ní aago 3 ní sáàrì ni mo bóde. tẹ jẹ sáàrì tán. èmi jẹ sáàrì. nígbàgbà àwẹ̀ mo kàn bóde ń tèmi. àwọn bàbá ni ń gbàgbé àjẹ wọn mo kàn bóde. nígbà mo débi mo kọ́ pẹ̀tù kan. nínú etí àbá. mo bá gbẹ̀tù kan mẹ́ mo bá gbé àbá. mo wá wò mọ́ tí mo gbé lọ mo ní ìwọ ọ̀rọ̀ yẹn mo ti kọjá sọ́nà inú òkòkò náà. mo kọ ìgalà tí ọ̀rẹ́ mo tiẹ̀ kọ́ tí bí mo sàn gbọ́ wàrà nù kòkó. àti gàlà gbẹ̀rà mo máa ń gbọ́ wáì ń tasẹ̀. mo ń tasẹ̀ tán ẹ̀ka ń gbó lókè. níwọ̀ ẹ̀rìn nítorí ọlọ́run ọba ń kìbọn. ẹ ti payún. mo ti payún ọba ń kìbọn. ọba lọ sẹ́bù rẹ̀ lókè. ọba ṣe ń wò lọ́ọ̀kan ló sì garùn báyìí mo níwọ̀ ọlọ́run. wọ́n yẹ mọ̀ pàṣẹ náà. ó ń dúró de kejì rẹ̀. káà bá padà wá sálẹ̀ àwọn balẹ̀ ó ti kú. èyí akọ́wà ń gbónú gbódú. wáò mo tó ń kìbọn nígbà wọn kìbọn tán wọn wà ń wá lọ bí mo ti wá mo dénú gbódú bá mo wọnú gbódú mo wà ń wojú bíi tanátaná. síbi ẹran yìí àbí gàlà wà nìyí àbẹ́rẹ́ wà nìyí mo sàtẹ̀nà mọ́ lójú ń bọ̀ ya lójú wà mọ́lẹ̀ bọ̀. máa ràn gbẹ̀rà máa ràn iná bọ́. èmi ò tiẹ̀ mọ̀ pé ẹran tí kù ń débẹ̀. àwọn tí mo pè àwọn ni wá wọ̀ ìyẹn ni mo ti pẹ́ ẹran ló ti kú yìí. ẹran ló ti kú lẹ̀ yìí. inú mi dùn jọ́ náà débi gẹ́gẹ́ pé n ò parú ẹ̀. èwo ni gbàkejì ẹ inú yẹn tó ń dùn bẹ́ẹ̀. njọ́ abẹ̀rẹ̀ sí ọdẹ tá a fi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ọdẹ tí mò ń pẹ̀tù lọ́jọ́ pé tí n bá ṣe àjòkó níbì kan n ó pẹ̀tù kan n ó pa méjì tí ń gbé wá bà inú mi ó máa dùn torí bàbá ọ̀fẹ́ ká máa yìnbọn ká kò fẹ́ bẹ́ẹ̀ ọkàn gbé bọ́dé kò fẹ́ bẹ́ẹ̀ kankan. nígbà máa di pé máa pàfẹ́ tètè pátápátá mo ní àṣìṣe ọdẹ dùn báyìí. lọ́ba di máa lọ máa bọ̀ á lọ bí bá ní á lọ abo ni á lọ kẹ́ni ni gbọ́dọ̀ ṣe dénú o. ọ̀dà bàbá ọdẹ kábíyèsí ọdẹ. bàbá tún táyé wá níjọ́ mi iṣẹ́ wo lẹ ṣe irú iṣẹ́ wo. ń sọdẹ o. ẹni ṣe ti sà. kódà ọmọ mi tí ọba yìnbọn ọmọ àlè ni. bí wọ́n ṣe yá jáde yunifásitì. wọ́n gbọ́dọ̀ yìnbọn. mo ń yìnbọn. wọ́n máa wọgbó. mo ń yìnbọn mi. ṣebí kí wọ́n má bàa máa wọgbó káàkiri lọ́jọ́ tẹ̀ ẹ̀rọ wọn lọ yunifásitì. no àjọ ń lo oko ni àbá àjọ ń lo oko gbàgùn rẹ. bẹ́ẹ̀ ni. bó ṣe rí nù. wọ́n gbọ́dọ̀ ṣọdẹ. wọ́n sì ń ṣe dìsẹ́yìn. àní à ń tàbọn. bàbá. kábíyèsí ọlọ́run. kì í dùndùndùn kọ́ máa rò hàn níjọ́ wo ni inú yẹn bàjẹ́ jù nídìí iṣẹ́ ọdẹ yìí. ìjọ inú mi bàjẹ́ níjọ́ tójú ìṣẹ̀lẹ̀. ìjọ náà ni inú mi bàjẹ́ jù. pé kí n rè. kí ló ṣẹlẹ̀ báyìí sí mi torí mọ̀ wípé òkú sẹ́ni kankan náà lé èmi nìkan náà mo wà náà lé. gbogbo wọn ti lóko. kò sẹ́ni kankan náà lé. màmá mi lọ gba búrẹ́dì. ọmọ kẹ́dẹ̀ bá mi lórí pé mo nínú ẹ̀jẹ̀ nílẹ̀ ní. mo ní lónìí mo lọ́jọ́ ọkú ti pé. ẹ lọ́jọ́ ọkú ti pé. mo lọ́jọ́ ọkú pé. àtọ́jọ́ ọkú òpin àti ti kù sẹ́yìn táàsì. àtọ́jọ́ ìkú lẹ́yìn táàsì. ọ̀dà bàbá ọdẹ
àwọn kan ní ọdẹ ìlówó, wọ́n ní ọdẹ ìlà. Kí lẹ̀yin rí sọ sí gbólóhùn tí wọ́n sọ wọ́n? ọdẹ ìlówó ọdẹ ìlà. Ọdẹ a máa la, ọdẹ a máa lówó. Ọdẹ a máa la o, ẹni tí ọba ṣe tiẹ̀ débẹ̀ ni o. Wọ́n sì wà lọ́dẹ ìgbé nǹkan rere sí. Wọ́n kọrin kan fún ọ lónìí. Nàámù. Tọ́gbọ́. Tọ́ ọba débi tí ìjálá ni àwọn bàbá wa kan fi kọ́ ní wọ́n fi kọ́. Wọ́n ní wèrè jọgbọ́n wèrè jọgbọ́n wèrè jọgbọ́n wèrè jọgbọ́n ará Ìbàdàn ibi tí mo bọ́ dẹdẹ rèé o. Wèrè jọgbọ́n. Wèrè wọn kọ́ dẹ́njọ́ òun. Sọ́wọ́ àjọ wèrè mọ́ ní ìsìn. Táṣọ tá a wà ń wò yìí. Ṣé ẹ lè mọ̀ pé ẹni tí bá ká sọ ṣé àwọn eléyìí ní ìsìn kí ni wọ́n jọ? Ṣé ẹja ṣe ń wí? Àwọn òkè ẹjọ́ ọdẹ. Wọ́n èso ọdẹ. Ọdẹ ní ẹ̀ tiẹ̀. Wọn ọjọ́ dẹ. Ọdẹ ní ẹ̀. Ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ọdẹ gẹ́gẹ́ bí olú ọdẹ? Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn. Kí wọ́n má ṣèké. Kí wọ́n má ṣèké. Kí wọ́n má dalẹ̀. Kí wọ́n má dalẹ̀. Kí wọ́n má sòótọ́ fúnra wọn. Kí ọdẹ má sòótọ́ fúnra wọn. Ká mọ̀ sí báyìí fúnra wa. Èwo ni báyìí? Tá a bá báyìí náà ni ilẹ̀ dídà. Ilẹ̀ dídà kò dáa. Téèyàn bá sí ọ kéṣì ní ìsìn ọdẹ ẹgbẹ́ rẹ lágbájá ọ̀sẹ̀ mi o báyìí tó bá dọ̀la ẹ jọ kíra yín. Èyí wà ṣe pé lágbájá wá sí ọ wàá dì inú pé n tí mo gbọ́dọ̀ ṣe fún ni. Àwọn ọdẹ bàbá wa ń jọun ní wọ́n bá péjọ ń bẹ lókè ń bẹ ìka wọn ṣe ìsìn ọjọ́ kà mọ́ òótọ́ ń bẹ o ń bẹ dìsìn bàbá pé òṣè oògùn kà ń bẹ ń bẹ dìsìn. Ó ń bẹ o. Oògùn kà. Ọ wà. Èwo wọ́n ń pè lóògùn kà? Èpè oògùn kà ní. Èpè oògùn kà ní. Ẹ̀wọ̀n ṣàpàná oògùn kà ní. Ẹ̀wọ̀n ṣàpàná oògùn kà ní. Oògùn kà ní o. Ẹ wá gbà mí. Bó ṣe rí nù ń bẹ o. Fẹ́ni tó bá fẹ́ nídìí rẹ̀ ń bẹ. Àṣẹ nǹkan. Lẹ́yìn àwọn mẹ́ta tẹ́ ẹ bá pàdé òun ǹjẹ́ ẹ tún bá àwọn mẹ́rin pàdé? Ìbá kankan pàdé mọ́. Lẹ́yìn ìbá kankan pàdé mọ́. Ẹ láwọn ohun tẹ́ ẹ bá pàdé òun ẹni wọ́n fàìn. Ọmọ tí ń bẹ nínú wọn tọjọ́dọ̀ irun rẹ̀ bó ṣe di ẹ̀yìn òfin wọn ró báyìí sẹ́ aṣọ òfin bí àwọn tó ń ṣe tíátà. Ọkàn yín ò ti fà sí ọ̀kan náà. Ọkàn mi fà sí. Ẹ̀fẹ̀ẹ̀fẹ̀. Kódà mo gbọ́ kó mo sábùkó títí mo ní. Kì í sì fẹ́ ọmọ yìí ó sì máa bí máa ń lé ọ̀dọ̀ mi. Obìnrin ìfáìn pọ̀. Mo tó gbé lẹ́yìn mo tó darí ju náà padà. Ọ̀dọ̀ ìyàwó lẹ́ẹ̀tì wá tọrọ rẹ̀. Wọ́n sì fi mí rẹ́rìn. Ọ̀dọ̀ ìyàwó lẹ́ẹ̀tì tọrọ rẹ̀. Ọba dúró fún ẹ ń béèrè lọ́dọ̀ rẹ̀ náà ni bí mo ti wà náà gbó. Ẹ bá sọ̀rọ̀ ńjọ́ yẹn. Èdè tí ẹ ń sọ ń ò gbọ́. Ń ò gbédè tí ẹ ń sọ. Tí n bá gbédè tí ẹ ń sọ. Kápẹ́ gba fóònù nọ́mbà rẹ̀ ní tẹ̀mí pé ẹ máa pè é pé kó wá ilé ọ̀dọ̀ yín. Àwọn ọmọ táwọn fi ọ fáìn pọ̀. Ó wù yín ká ẹ fi ṣáyà. Ó wù mí jọ́nà o. Ó wù mí jọ́nà. Àmọ́ ṣe nǹkan o. Oníwo obìnrin kábíyèsí Ọlọ́run. Ọmọ lọ́dà báyìí. Ọmọ lọ́dà tó báyìí. Abẹ́ olúọdẹ. Kábíyèsí Ọlọ́run. Nínú gbogbo oògùn tó kúnnú lé yìí abẹ́kẹ́ fún wa lẹ́yọ̀kan péré tí àwọn tó ń gbọ́ yín yìí tí wọ́n lè fi mọ̀ pé àwọn ò jókòó àwọn ò lò dátà àwọn dànù láti gbọ́ yín kò bá jẹ́ oògùn àrùn kò bá jẹ́ oògùn tọ́jú ara. Òótọ́ ni ń bẹ mo lè fún yín. Máa ń jáwé elégédé wá. Wọ́n ń gbọ́ yín. Ewé gbọ̀ọ̀rọ̀ kan ní orí rẹ̀. Òdòdó kọ́. Ẹ máa fi kọ́ wa lọ. Ẹyọ kan náà ni. Ewé gbọ̀ọ̀rọ̀ orí rẹ̀. Gbọ̀ọ̀rọ̀ orí ewé elégédé. Elégédé. Mo ń gbọ́. Mo ń gbọ́ yín. Òun náà lẹ́ẹ̀ fi máa ṣe bẹ̀jẹ̀. A fi máa ṣe ọbẹ̀ jẹ. Wọ́n fi máa ṣe bẹ̀jẹ̀ ni. Gbọ̀ọ̀rọ̀. Gbọ̀ ewé wọ́n fi máa ṣe bẹ̀jẹ̀ bá ti rẹ̀. Ó ń dà kó fún mi kí n wò ó kí n rí.
mọ̀ ń gbọ́ wọ́n máa fi ṣe bẹ̀ jẹ ẹ bá ti rẹ wọ́n máa fi ṣe bẹ̀ jẹ ni. kíní àwọn ewé rẹ̀ yìí tó wà lọ́wọ́ mi. Ó wúlò fún ìtọ̀ ṣúgà. irọ́ o bó ṣe rí gbọ́rọ̀ ṣé kíní ewé rẹ̀ yìí. bó ṣe rí nù. ọ̀múnú rẹ̀ yìí. àmúnú rẹ̀ ń. bó ṣe rí nù lèèyàn rẹ̀. èèyàn bá rẹ̀. ẹ bá rẹ̀ sínú kíní àlùbọ́sà ayù. ọlọ́ àlùbọ́sà ayù nù. ọlọ́ àlùbọ́sà ayù nù bó ṣe pọ́ǹtì lọ̀rọ̀ bó ṣe rí nù. sínú ọbẹ̀ lèèyàn rẹ̀ àlùbọ́sà ayù. ẹnu náà lẹ́rẹ̀ sí. ọláta ó ní wọ́n lè fata sí. wọ́n lè fata sí. ó lẹ̀fọ́ tí wọ́n máa rò. lẹ̀fọ́ tí wọ́n máa rò fún tí wọ́n máa jẹ. ìtọ̀ ṣúgà ló iṣẹ́ fún. gbọ̀rọ̀ elégédé. oògùn ọ̀pọ̀ ẹni tí ó fún yàn ní òsì. bẹ́ẹ̀ ni ẹ dákọ yín fún wa lẹ́ẹ̀kan sí. èmi ni Quadri Azeez Olúọdẹ Akínsọlá àti gbogbo agbègbè ẹ̀. ní ọ̀nà àrà. lọ́nà àrà local government. ẹni dààmú àṣẹ Olódùmarè. ọ̀rọ̀ yín ò ní dàrú. àṣẹ o. ẹ ṣeun.